Agara ò dá yín Jésù, ẹ̀mí mímọ́ ẹ ṣeun. Ipá ò dẹ̀ pín yín lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé lórí ọ̀rọ̀ mi. Àpáta ìgbàlà wa, Ọlọ́run mímọ́, ọba ìkẹ́, ọba ìgẹ̀, alágbára gíga òde ọ̀run, nìgbìnnìgbìn, awúwo má ṣe gbé, ìrànlọ́wọ́ aláìlénìyàn, òwẹ́rí ọmọ fín dákedáke, gbanigbani à ń sáyá, ègbè lẹ́yìn ẹni à ń dá lóró, ògbèjà oníjàjàkẹrù ó boníjà, atófara tì bí òkè, elétí gbáròyé, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn, àkọ́bí pa á nínú àwọn òkú, ọba tó lóyún ara rẹ̀ tó tún bí ara rẹ̀ ọ̀gídìgàn, olódùmarè, gbanigbani, elétí ọ̀fẹ́, ọlọ́run ìgbàlà, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alálèdè àjíwúre, ọba gbogbo ìgbà, ògo ni forúkọ rẹ o. A gbé ọ̀gá fún ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2023. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run, ọba ìṣẹ̀dá. Kọ Jésù gba ìyìn wa, kó gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run májẹ̀mú, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀, wẹ̀ wá nù nínú àìṣedéédéé wa gbogbo. Jésù, agbára wa. Ọlọ́run ní kí n sọ fún ọ wípé kọ́dún yìí ó tó kọjá, kó tó wá sí òpin, ó ní áńgẹ́lì rẹ máa wá. Gbọ́ ìwọ ìṣẹ̀dá tó ń gbóhùn mi lónìí, lórúkọ Jésù, níbi gbogbo tí áńgẹ́lì rẹ yẹ kó ti dá ọ lóhùn, lórúkọ Jésù, lè tó kù kọ́dún yìí ó parí, áńgẹ́lì rẹ ò ní farapamọ́ fún ọ. Áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ tó yẹ kó jẹ́ fún ọ, áńgẹ́lì ìdìde tó yẹ kó jẹ́ fún ọ, áńgẹ́lì ìgbéga tó yẹ kó jẹ́ fún ọ, áńgẹ́lì ìgbórí ẹni sókè tó yẹ kó dáhùn fún ọ, áńgẹ́lì tó máa ń yọni nínú ìdè àti ìgbèkùn tó yẹ kó dá sí ọ. Lórúkọ Jésù, bọ́dún yìí ṣe ń lọ sópin kó tó parí, áńgẹ́lì rẹ̀ á dá ọ lóhùn. Mi ò mọ ohun tó ń dojúkọ níbi tó wà, mi ò mọrú iná tó ń jó ọ lábẹ́ aṣọ, ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún ọ lónìí wípé áńgẹ́lì rẹ̀ ń bọ̀ wá. Ó ní kọ́dún yìí ó tó parí pé áńgẹ́lì rẹ̀ á yọ sí ọ. Gbọ́ ní gbogbo ibi tí o ti ń gbóhùn mi, ohunkóhun ìbáwù kó o máa dojúkọ, ìṣòro ìbáwù kó o máa dojúkọ, àdúrà yóò kó o máa gbà. Mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, áńgẹ́lì ìrànlọ́wọ́ rẹ kò ní tàsé rẹ kọ́dún yìí ó tó parí. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, áńgẹ́lì tó máa yọ ọ́ kúrò lóko ìgbèkùn tó wà, áńgẹ́lì tó máa gbomijé ìkorò lójú rẹ kọ́dún yìí ó tó lọ sópin. Mo gbàdúrà orúkọ Jésù, áńgẹ́lì rẹ á dìde fún ọ. Ó yá, gbọ́ àṣẹ ìpè níbi tó wà lórúkọ Jésù. Áńgẹ́lì tọ́lọ́run rán sí ọ láti daṣọ àṣírí bò ọ́, áńgẹ́lì tọ́lọ́run rán sí ọ láti áńgẹ́lì tí Ọlọ́run rán láti ràn ọ́ lọ́wọ́, áńgẹ́lì tọ́lọ́run rán láti dìde fún àánú rẹ lórúkọ Jésù. Kọ́dún yìí ó tó kọjá, áńgẹ́lì rẹ á yọ sí ọ. Ó yá, gbọ́ lórúkọ Jésù, gbogbo ibi tó o ti gbé tí ò ṣeé gbé, tó o ti nílò áńgẹ́lì, lórúkọ Jésù, áńgẹ́lì rẹ á jáde sí ọ kọ́dún yìí ó tó parí. Áńgẹ́lì tó máa ń mú kí ènìyàn ó bẹ̀rẹ̀ dáadáa, tó sì máa ń mú kí ènìyàn kó parí dáadáa, lórúkọ Jésù, áńgẹ́lì rẹ á yọ sí ọ kọ́dún yìí ó tó parí. Gbọ́ ohun ìpè lẹ́nu mi lónìí lórúkọ Jésù, áńgẹ́lì á tọ́ni sọ́nà, áńgẹ́lì á júwe ibi tó yẹ fúnni lórúkọ Jésù. Kọ́dún yìí ó tó parí, áńgẹ́lì ayọ̀ rẹ̀ á yọ sí ọ, áńgẹ́lì ìgbédìde rẹ̀ á yọ sí ọ, áńgẹ́lì ìrànlọ́wọ́ rẹ̀ á yọ sí ọ, áńgẹ́lì tí ó gbé ọ lọ sí ibi tó tọ́ yóò yọ sí ọ, áńgẹ́lì tí ó gbé ọ lọ sí ibi òkè, áńgẹ́lì tó máa mú ọ
pàdé aláàánú, áńgẹ́lì tó máa mú ọkọ olóore rẹ lórúkọ Jésù. Mo ní áńgẹ́lì náà á yọ sí ọ. Gbọ́ ohun ìpè lẹ́nu mi, áńgẹ́lì tó máa mú ọjà gbangba, áńgẹ́lì tó máa mú ọ débi ìlépa, áńgẹ́lì tó máa fojú rẹ mọ olóore lórúkọ Jésù. Kọ́dún yìí ó tó lọ sópin, orúkọ Jésù, áńgẹ́lì náà á yọ sí ọ. Gbọ́ lẹ́nu mi lórúkọ Jésù, áńgẹ́lì tó máa ń fi àlàáfíà fúnni, áńgẹ́lì tó máa ń jẹ́ kí ayọ̀ kó kúnnú ẹni, áńgẹ́lì lanilágàn, áńgẹ́lì tó máa ń mú oríire báni, áńgẹ́lì tí bá ní ìfọ̀já pọnmọ ẹni tí kì í jábọ́, áńgẹ́lì tó máa ń ranni lọ́wọ́ láti tọ́jú ọmọ, áńgẹ́lì tó máa ń ranni lọ́wọ́ lórúkọ Jésù tí kì í jẹ́ kọ́mọ ó jábọ́ lọ́wọ́ ẹni, áńgẹ́lì abánirìnrìn àjò ayọ̀, áńgẹ́lì tí ò ní jẹ́ kó mi gé ìkorò ó bọ́ lójú rẹ lórí ilé rẹ, orúkọ Jésù, áńgẹ́lì náà kọ́dún yìí ó tó parí yóò bá ọ ṣiṣẹ́ pọ̀. Ó yá gbọ́, áńgẹ́lì tó máa ń ṣọdún ayọ̀ fúnni, áńgẹ́lì tó máa ń jẹ́ kéèyàn ó fara rẹ ṣọdún lórúkọ Jésù, áńgẹ́lì tí a yọ sí ọ kọ́dún yìí ó tó parí. Mo súre fún ọ gbogbo ohun pátápátá tó o nílò pé kọ́lọ́run ó ṣe fún ọ, áńgẹ́lì ayọ̀ tọ́lọ́run rán sí ọ yóò jíṣẹ́ fún ọ kọ́dún yìí ó tó parí. Bẹ́ẹ̀ lolúwa wí o, Jésù agbára wa, àmín. Áńgẹ́lì tọ́lọ́run rán sí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n, ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí kọ́dún yìí ó tó parí, áńgẹ́lì tìrẹ á yọ sí ọ, á sì ṣe ọ lóore. Jésù agbára wa, àmín. Lady Evangelist Bolanle Olatobi Olofinloyi. God bless you. Amen.